débi bẹ́tẹ̀ ta yẹn. a máa yí lọ. yọ wà báyìí kò ní kẹlẹ o. kó lè dúró kò ní kẹlẹ. àtọ̀ wa gbé kẹ̀tì ní lẹ́yìn báyìí. tó àtọ̀ mú kẹ yóò jẹ nọ́mbà 4. àtọ̀ mú kẹ nọ́mbà 5 tó. a máa tó báyìí. a máa tó báyìí. a máa tó síra wọn. a wà kó sẹpẹsì lórí. ṣe bó ṣe wà yìí ó ti da báyìí. bíbò lókun ní ìbò. a wà kókó ewé báyìí. a máa bò báyìí. tó bá. ọ̀dà mi. ojú wọn bá tá a dáná sí lóru bíi a wà ṣe fotoro bíi wíńdò yẹn a wà rọra a finẹ́sì tá a bá finẹ́sì a lè lu tí ó bá jó dáadáa a lè lu kíní yẹn ìpẹ́ yẹn tí ó fi ní sálẹ́sà tí ó fi tátẹ́gùn fi máa jáde bá a ti ṣe léyìn nìyẹn. arọ aṣojú kan bíi ṣé tínrín ìpínlẹ̀ òní jù báyìí lọ. ká ṣe báyìí. kò ní jù báyìí lọ àwọn ará fi sẹpẹ sí tába ti ṣe báyìí oyè dé tába ti ṣe báyìí àwọn àfọ̀nẹ́ sí àwọn àwọn oge tó tóbi bí irú àwọn ilé àwọn àti báyìí àti báyìí àti àwọn àdìpa tába ti dìpa. nígbà tí wọ́n bá ní gbé ìpín jáde. àwọn alúlẹ́gbẹ̀gbẹ́ ní ìsàlẹ̀ ibẹ̀ ni sálẹ́sà yẹn máa ibẹ̀ ni atẹ́gùn máa bá ọ létí ni wọ́n máa bọ́ ní ti ń bọ́ lọ burúkú ní ti ń bọ́ lọ. ọ̀sẹ̀ nu sálẹ́sà yẹn. gbígbóná ló wà o. nígbà tí ń bẹ lọ́dọ̀ ìjọba ló jàsìkò yìí lọ. wàláì mọ̀ ní dẹ́gbẹ̀rẹ́gbẹ̀ ni. kọ́mí o ìyá àti ní ilé yìí. ìyá ọkọ ti tẹwọ́ mi kan. ẹni tó wà ń létí ọ̀lọ́ ní fùfú kí n tán wọ̀ ọ́. mi ò kà látàbù lélẹ̀ lẹ́yìn. àwọn èmi ò wọ̀ ní. ẹwà kan bá parí ẹ̀ lónìí náà fẹ́ máa bí mi nígbà tó ní wá sí mi òsì ọlọ́run ọba. ó láti bù yín. mo ti gbú ẹlẹ́mọ̀wò. ọmọ mi yà mí. ó lè ní ògbésì. ìyá pọ́n létí àbájá gbọ́ ni. ó ní mọ́lẹ́. wọ́n ẹrú ọlọ́run lè rí. wọ́n pàyà wọ́n pa àwọn ọmọ. bàbá wọn lọ́kọ́ kú.